ìdájì ẹ kú ìyálẹ̀ta ẹ káàsán níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé pátá. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ káàbọ̀ sí orí ètò wa lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin olólùfẹ́ wa nílé níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé, ẹ má bínú pé ó ṣe díẹ̀ kí a tó wá sí orí ètò gẹ́gẹ́ bí a ṣe sọ lóòótọ́ àsọfún pé àní tètè wá sí orí ètò lálẹ́ yìí, ṣùgbọ́n àtètè mọ̀ wípé àní wá sí orí ètò ní àsìkò impromptu náà ni. We just finished a meeting. It's an urgent meeting tí a ní láti ṣe, and we had to attend. We needed to attend the meeting. Ẹ ṣé gan ni. Isa Kazeem, alhamdulillah, I've been waiting since. Ẹ ṣé gan ni. Ẹ káalẹ́ o. Adaize and Nigeria for all the land government. Thank all for all the land, all the bad government. Thank you so much. Yes, I've been trying to come on here, but unfortunately, I had to attend a meeting, which is very, very urgent, rather. So, but I'm glad I'm back again on air. So, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ má bínú. My voice is cracking tonight. You just have to take it the way it is. I will have to go back home and take care of the voice after the program. So we might not be able to spend a very long time on this program tonight. But torí pé I fẹ́ disappointing ẹ̀yin tẹ́ ń pè wá lọ́tún lósì from Oduduwa land, from Biafra land, from across to South Africa, to United States of America, from Canada, from Libya, all around the world, all over the Europe. Adúpẹ́ lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀. Even from Australia, I received call from Australia pé kí ló dé ṣe ní ṣe program lálẹ́ ni. Ó yẹ kẹ́ mọ̀ wípé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ó ní iye ọmọ ọkùnrin. Adaize, thank you. Ọláwùmí Ọdúnsìtáwò, good evening. Olóòtú ẹ ṣé gan ni. Adéfúnkẹ́ Ìdòwú, good evening sir. Ẹ ṣé gan ni. Ẹ bá wa share ètò yìí, so a nílò pẹ́pẹ́pẹ́ lórí program lálẹ́ yìí, a nílò pẹ́pẹ́. Àwọn ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ ó ń sọ fún wa wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, ṣùgbọ́n a láti ṣe wádìí kúlẹ̀ kí ó yé wa yékéyéké pé lóòótọ́ ni wọ́n ti ń kà bòròbòrò. A gbọ́ pé ọmọ Buhari ti sọ wípé bàbá òun kọ́ ló wà ní Aso Rock. A gbọ́ pé ọkọ ọmọ Buhari òun náà ti jẹ́wọ́ pé bàbá ìyàwó òun kọ́ ló wà ní Aso Àpáta. Ṣùgbọ́n wọ́n ní kí ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Gbogbo ẹ̀ náà la máa wádìí tá máa fi rí ìdí òkodoro ọ̀rọ̀. Ẹ má tí ì dì mú dáadáa. Ṣùgbọ́n tí a bá ti fi ìdí òdodo múlẹ̀, tá bá ti rí àrídájú ẹ̀rí tó dájú gbámú, a máa mú wá sí orí ètò. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ìgbédìde tuntun ó ti ń jáde lórí òmìnira ilẹ̀ Odùduwà. Àwọn ìgbédìde tuntun, ìròyìn tuntun, ìlọsíwájú tuntun, ìtẹ̀síwájú tuntun ó ti ń jáde. Láìpẹ́ láì jìnnà, àwọn ìròyìn tuntun kan ń bọ̀ wá tẹ̀ wá lọ́wọ́ níbikíbi tá a bá wà lórí igun mẹ́rin àgbáyé. Gbogbo ọmọ Odùduwà ẹ fọkàn yín balẹ̀ o, ẹ má ṣojo, ẹ má ṣiyèméjì, a máa gba Odùduwà yìí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Àwa la máa lékè wọn, ìkeke ní lékè ọ̀kẹ́. Olúrẹ̀mí Akínlẹ́yẹ, good evening, nice work, ẹ ṣé gan ni. Adéfúnkẹ́ Ìdòwú, ìyá ẹ ṣé gan ni o. Princess T Ọ̀rẹ́kọ̀yà, ẹ kú ètò sáà ẹ ṣé gan, adúpẹ́ kó ojú wòran. Adéfúnkẹ́ Ìdòwú, ẹ ṣé gan ni. Yétúndé Ògúnjìmí, good evening ẹ̀gbọ́n mi, ẹ ṣé o. Ẹ káàbọ̀ sí orí ètò ní alẹ́ tòní. Àárọ̀ ni lọ́dọ̀ tiwa, nítorí lọ́dọ̀ tiwa bí aago kan ó kọjá ìṣẹ́jú 15. Ẹ jẹ́ kí a fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kí a fi sí ojú agbágbé. Ní alẹ́ yìí, ó dàbí wípé a máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ fún ìgbà díẹ̀ kan náà. +905367341665. A máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ fún ìgbà kan díẹ̀ náà kí a tó kúrò ní orí ètò ní alẹ́ ètò ní. Joseph Akínrìndé, ẹ ṣé o, thank you so much.
All hail Biafra, all hail Oduduwa. We are going to the promised land very soon. We are so happy for the positive development that is coming out, right and left, front and back. From the meeting they had 2 days ago, because it's 2 days ago here now, but in some other part of the world, it's yesterday. So, and coupled with what transpired tonight, we are so happy and delighted that yes, very soon ẹ máa gbélé gbọ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwa la máa dé, ẹ̀yin náà la máa dé bá, ẹni tó bá ní àní dé la àní dé bá. Ayé lọ tán, Muhibudin, nice work my bro, thank you. Mary Toluade Aishenwo, Yetunde Ogunjimi, ẹ kó iṣẹ́ takuntakun, ẹ ṣé gan ni. Ìgbà ẹ̀kẹ́ ló ń fi ọwọ́ tilé, ìgbà láàmú báyìí ní fi ọwọ́ ti ẹ̀gbẹ́ ògiri. Ẹ jẹ́ kí a pa ọwọ́ pọ̀ ká ṣe ká lè gbé débi èrè. Wọ́n ní òtítọ́ ló máa lékè irọ́ tó bá sá lọ lógún ọdún, òótọ́ á dìde ní ìṣẹ́jú kan àbà. Àjàtúkà ní tàgbáǹréré, èyí ni tàwọn ọ̀tá ilẹ̀ Odùduwà. Àtilọ àtibọ̀ ní ṣẹran jẹ́ ìyẹn tí àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Odùduwà. Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a wo ojú agbágbé wa, ká wo àwọn development tí ó wà ń bẹ̀. Torí pé lálẹ́ yìí àwọn kan tí a ní a máa mú wá ní àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká ṣe báyìí, a ní lè kà nítorí àsìkò wa. A ń láti lọ fi ara lélẹ̀ díẹ̀ náà, tó bá tún di ìdájí ọ̀la láago 5 a tún gbọ́dọ̀ dìde. Ilẹ̀ Odùduwà yìí a gbọ́dọ̀ gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. Ẹ má bínú, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ tí ẹ ní pé ọ̀rọ̀ ló ká ìyá ọba lára tó sọ pé òun yèyé ọ̀bọ. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Ògúnjìmí Marcus, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, onímọ̀ kí n wípé ẹ mà tún káàbọ̀ sí orí ètò lónìí o. Ṣe dáadáa làbálẹ̀. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ kùtù, ẹ jí bí. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, àkínyẹ̀kú ìyálẹ̀ta o. Ẹ̀yin tí ọ̀sán, àkínyẹ̀ká àsán, àmọ́ àkínyẹ̀kú ìrọ̀lẹ́, ẹ̀kọ́ àṣálẹ́. Níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórí igun mẹ́rin àgbáńláyé. Etí tí ẹ fi ń gbọ́ wa ò ní dì, bẹ́ẹ̀ lójú tí ẹ fi ń wò wá òkùnkùn ní fọ́. Ọwọ́ tí ẹ fi ń bá wa ṣe ètò wa lóòrèkóòrè pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè, ọwọ́ náà ò ní kàn sálẹ̀ àpò, ẹ wá ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ wá sọ fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wípé àlá tí ajá ńlá inú ajá ló ń gbé, hùyùhùyù inú ẹlẹ́dẹ̀ náà ní rà sí. Ẹ wá sọ fún wọn wípé ariwo lè pọ̀ ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wa ń bọ̀ wá dọ̀yọ́, ilé koko ń tagbe, àjò lè dùn kó dídẹ ó má rè wò. Tó o bá nígbàgbọ́ pé a ti gba ilẹ̀ Odùduwà, àtìgbà náà ni. Bó o sì tún nígbàgbọ́, àtìgbà náà ni o. Dandan lówó orí, ọ̀ranyàn láṣọ òbúra. Àwọn ọ̀tá ilẹ̀ Odùduwà tí wọn ló ṣòro, nítorí pé alẹ́ òkè ń lẹ́kọ́mọ ejò márìn, tọmọ eku ló ṣòro. Wọ́n ní àyíká odó kì í podó, bẹ́ẹ̀ ni àyíká ọlọ kì í pa ọlọ. Òwe ni o, ìgbà tí eṣẹ́ ògùn, ẹni tó bá ní ànígbàlẹ̀ Odùduwà, ilẹ̀ Odùduwà ò ní bárù wọn láyé. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ ilẹ̀ Odùduwà, let's rise up to this occasion. We must leave location confusion. A gbọ́ wípé wọ́n sọ wípé àwọn fẹ́ máa gbé gbogbo àwọn presenters tó wà lókè òkun. Ẹ wá sọ fún wọn wípé ó dáa, ẹja fi sílẹ̀ bẹ́ẹ̀ ká fi lé. A sì ní Nàìjíríà tẹ́ ẹ lè máa dọ́kùnkùn lajà mọ́ àwọn èèyàn, tẹ́ ẹ lè máa fìbọn ká ní mọ́lé. Ilé ayé tá a wà yìí, ojú ọ̀run tẹ́yẹ fò láì fi ara kanra wọn. Lóòótọ́ akọ̀yàn náà ni àti ìgbọ́kúlẹ̀kúlẹ̀ àlàyé ọ̀rọ̀, ṣùgbọ́n
nínú àhesọ ọ̀rọ̀ ńgbà míì òótọ́ máa ń wáyé ń bẹ̀, àyétà of truth ó máa ń wà nù rumors, but let's just leave it that way until we get the actual fact. Bẹ́ẹ̀ sọ fún wípé igúnnugún tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí ó pa lórí pé ànígbà ilẹ̀ Odùduwà àti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó jọmọ Yorùbá and the enemies of the Igbos that are the Igbos themselves, tell them they are failures. Bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá yín tẹ́ ti ń pè wá wípé ṣáà ní wá sórí ètò ni kí ló ń ṣẹlẹ̀. Àwọn kan tẹ̀ ní bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì ti já wa wálẹ̀ wọn ní àkójọ kò jọ rárá. Tẹ́ ẹ̀ bá rí wa lásìkò kẹ́ mọ̀ wípé iṣẹ́ ìlú òun náà ló ń gbé wa káàkiri. Now let's do it this way. When we talk about the Oduduwa independence, wípé we have more than abundant resources to make our country great. We have more than abundant resources to make us one of the greatest country in the world. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ afọ́jú tó sọ pé òun máa stone ẹ̀. Ó yẹ ká ti mọ̀ pé is either he is in possession of the stone, pé ó ti wà lọ́wọ́ ẹ̀ àbí kó ti wà ní abẹ́ ẹsẹ̀. Ẹ̀yin ní ó ní tágbà ń jẹ tẹ́lẹ̀ kùkú tó sọ pé ìyá yí òun. Let's forget about the mineral resources in our land. We have the human resources and we have the fertile land. But we are not going to give you the details tonight. A kò máa yan ni ká wá lọ sórí àwọn ọ̀rọ̀ tó ń jà rànràn nígboro. Ká bẹ̀rẹ̀ láti Delta tó bá láwọn ń bá wa lọ. Àwọn ní mineral resources 9 tá a mọ̀ sí 9. Mi ní kálẹ̀ ní ṣùgbọ́n tá a bá ráyè bóyá lọ́la á gbìyànjú láti kà á. Tá a bá wá kúrò ńbẹ̀ tá a lọ sípínlẹ̀ Ẹdó, ìyẹn tó bá láwọn ń tẹ̀lé wa lọ ni o. Wọ́n ní 13 mineral resources. Tá a bá wá kúrò ńbẹ̀ tá a bá lọ sípínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkìtì ní 5 mineral resources. Mo ti kà á lórí àwọn ètò wa ń gbà kan rí, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, mo ní kí n yànnà náà fún yín. Ẹ mọ̀ pé àwọn ọmọ wa ní Kogi, ara wa ni wọ́n, kò síbi tí wọ́n ń lọ. Àwọn Kogi wọ́n ní mineral resources 9, nígbà tí àwọn Kwara tí wọ́n ní mineral resources 8. Ìpínlẹ̀ Èkó tó jẹ́ ìpínlẹ̀ tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀, wọ́n ní mineral resources 3. Ẹ wá fojú ṣùnùkùn wò wípé ìpínlẹ̀ tó jẹ́ pé òun ló lówó jù ní gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè adúláwọ̀ tó ní resources 3, àwọn àlùmọ́nì ilẹ̀ 3 tó tún wá jò ló tún wá lówó jù. Kẹ́ wá sọ ti ìpínlẹ̀ tó ní ohun àlùmọ́nì ilẹ̀ 13, kẹ́ wá sọ ti ilé tó ní 9, 10, 11. Kẹ́ wá wò pé ká wá pa gbogbo ẹ̀ papọ̀ tó bá wá di odidi kó di ẹyọ kan ṣoṣo. Kẹ́ wá wo ibi tó máa gbé wa dé. Ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní 7, ìpínlẹ̀ Oǹdó wọ́n ní 13, bẹ́ẹ̀ náà ni ìpínlẹ̀ Ọ̀ṣun ní 6 o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní 11 gbáko. Ẹ wá wò kẹ́ wá papọ̀, kẹ́ wá rò ní ení tere èjì tere, kẹ́ wo ibi tílẹ̀ Odùduwà máa wà tá a bá gba òmìnira lọ́dún 5 àkọ́kọ́. Ẹ jẹ́ ká wò báyìí pé ká kọ́kọ́ fi ọdún 5 àkọ́kọ́ ká láwa fẹ́ fi jìyà. Ọlọ́run ní sórí wa lórí ìyà. Lẹ́yìn ọdún 5 àkọ́kọ́ ká fi kọ́ gbogbo àwọn àlùmọ́nì, àwọn mùdùmùdù ọrọ̀ ajé, má bínú, mùdùmùdù ìjọba tiwantiwa tí a mọ̀ sí infrastructure, ká fi kó gbogbo ẹ̀jọ kó didi odidi bí òpópónà tó já garaga, iná mọ̀nàmọ́ná tí ò ṣe mọ̀nàmọ́ná tí ò ṣẹ́jú, ọkọ̀ ojú irin pẹ̀lú òpópónà ojú irin pẹ̀lú ọkọ̀ ojú irin ìgbàlódé, àwọn ọkọ̀ ilẹ̀ tó jẹ́ ti ìjọba pẹ̀lú owó pọ́kú, ilé ìwé tó ṣe gbòógì tó fẹsẹ̀ méjèèjì dúró wáńwá, ìwòsàn ọ̀fẹ́, ìṣètọ́jú àwọn àgbà, aláboyún
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kálá àfọdún márùn-ún ṣe é pẹ̀lú gbogbo àwọn àlùmọ́nì tá a ní a lè ṣe é tá a ní ànító àti àníṣẹ́kù tá a tún máa sọ pé okay, we give you all free education, free health, provided you are a citizen of Oduduwa land. So we have more than abundance. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa bóyá a lè rí nǹkan méjì àbí mẹ́ta tí a lè sọ̀rọ̀ lé lórí ní alẹ́ yìí kí a tún máa lọ nítorí pé a láǹfààní láti gbáradì tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kí a tó bọ́ sí orí agbágbé nítorí pé ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń pè wá nínú ìpàdé tẹ́ ń pè wá lọ́tún tẹ́ ń pè wá lósì ẹ wò ó. ẹ wò ó lóun ò sá òun wà nílùú kí ló wá dé tí ò yọjú ẹ̀yin ọmọ Yorùbá ẹ ronú lásìkò tá a wà yìí o ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fi kinní kan tanná fún wa ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ lásìkò tá a wà yìí gbogbo wa náà láti gbàgbọ́ wípé kò sí ní tí ń jẹ́ Buhari lórí àlééfà mọ́ ẹni tó sọ tó fìdí òdodo múlẹ̀. That he has been, we saw on television, he delivered the message to the president. The president didn't say no. The president gave him appointment within a few hours. That's responsive enough for people to go down. But where are we? Getting the looting, the carnage, the burning, the invasion of a police station, and the stealing of arms, and maiming the innocent. It's a handshake beyond the elbow. ṣẹ̀gbọ́n nǹkan tí wèrè bàbá sọ. To the public that he has been, we saw on television, he delivered the message to the president. The president didn't say no. The president gave him appointment within a few hours. That's responsive enough for people to go down. But where are we? Getting the looting, the carnage, the burning. Who is the president? Is it Buhari tí wọ́n ti sin sí Saudi Arabia? Is that the president he's talking about? That's $1 million question we need to ask him. Kó wá dá wa lóhùn. Of a police station, and the stealing of arms, and maiming the innocent. It's a handshake beyond the elbow. Sir, we were told that we're in London, we're in Paris. When did you return? I didn't go nowhere. I'm in Lagos. And I still hold the title of Asiwaju of Lagos. And I'm still a Jagaban. Well, whatever they think, fake news is all over the place. They say Sheyi, my son, was kidnapped. Was chased out of. He's here. Look at him. He's not in London. Anyway, he's talking about the maiming the innocents, stealing of ammunitions, stealing of arms, burning of police station, but he never mentioned killing of the innocent souls at the toll gates, Lagos, Lekki, Lagos. So this is the kind of leader tí ẹ sọ wípé ẹ ní fúnra yín. Ọmọ Yorùbá ẹ ronú at this juncture. Ọmọ Yorùbá ẹ ronú at this juncture. As I told you, we don't have much time to spend tonight because it's almost 1:30. It's already 1:30 here. So we have only 30 more minutes to spend on this program. So after that, I'm also fún yín pé a fẹ́ lọ sùn. Tó bá di ní àárọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba a tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìlú. Ṣùgbọ́n advice mo fẹ́ sọ fún gbogbo tí mo fẹ́ fún gbogbo ọmọ Odùduwà ni wípé ẹ má jẹ́ kí a relent because
this face that I'm seeing here, this man is not ready to repent. This face that you are seeing on the screen is not ready to change. This face that you are seeing, talking, smiling, without sympathy to the youths, innocent souls, innocent blood unshed, neutral gates. No, this man is not ready to repent. He's not ready to give up. I told someone 2 days ago, nígbà tó sọ wípé tó bá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa ṣe tuntun, ó máa tún nǹkan ṣe. I told the person, I said, Tinubu now is going to become Agekuejo to ṣòro bí agbọ́n. It's going to be more ó máa tún burú ju ti àtẹ̀yìnwá. Á burú ju ti àtẹ̀yìnwá lọ. So we just have to be wise enough, all the Yorubas, wherever you are, either at home or abroad. We need to rise up to this occasion. That's why I said, agbára kágbára tí ẹ bá ní, ìmọ̀kímọ̀ tí ẹ bá ní, òyekòye tí ẹ bá ní, láti help wa to move out of this location confusion. Is still boasting is Jagaban, is Aṣíwájú of Lagos, is this, is that, smiling without that sympathy on his face. Oh my God, you have to be very careful. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yà tá a bá dìde báyìí, àwọn eléyìí they are leading us nowhere. Rather than leading us to destruction, they are leading us to the hell. They are leading us to the pits, and they are ready to kill, to do everything possible láti make sure wípé àwọn dé position yẹn tí ò dẹ̀ lè ever ṣẹlẹ̀ láíláí, tí kò lè ever ṣẹlẹ̀ láíláí. God will never allow this kind of person to be our president. Hello? Hello, sir. Hello, ẹ ṣeun sir. Ẹ káàárọ̀ sir. Yes, sir. Okay, sir. Ẹ káàárọ̀ lọ́dọ̀ tí wàá bí ẹ kú dédé àsìkò yìí. Àmín, sir. Ṣẹ́rí bí bẹ́ẹ̀ ṣe ń lọ síwájú bẹ́ẹ̀ ṣe ń lọ sẹ́yìn yìí. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ní sinmi ọlọ́pàá mi fi ní sinmi o. Àmín, sir. Àwọn tí ò fún wa ti sinmi wọ̀nyí ní ìsìn. Àmín ẹ̀ pọ̀. Ṣé gan. Ọ̀rọ̀ ọlọ́pàá mi fi ní sinmi. Àmín, sir. Àwọn bóyá àwọn tó jẹ́ bí ọ̀dọ́ mi tó jẹ́ bí ọ̀dọ́ ẹgbẹ́ mi bóyá wo pay attention bí àwọn ìdèrí kankan tó ń ṣe. Ló ti sọ fún mi ẹ wo right sí àwọn tí wọ́n lọ kó nínú tọ́ yìí tó lọ kó nínú warehouse yìí. Nígbà oúnjẹ tó lọ kó yìí. Mọ̀ wípé àwọn pípọ̀ yìí wọ́n ló ní 2023. 2023 yá wọ́n máa wá rí package ẹ̀ òun ló máa fi ṣe election. Ẹ wá ló ti gbọ̀ngàn. Ṣé àwọn káàkiri yẹn wọ́n jẹ́ máa bàjẹ́? A ti bàjẹ́ wọ́n á tún rí package wọ́n mind ṣe kí ló kàn wọ́n àwọn Indomie yẹn wá rí package ẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n á lọ ra láìlọ́ wọ́n á lọ bu àwọn abọ́ kan burúkú ẹ̀ kó bí owó. Kó bí owó. ẹ ṣì rántí orúkọ kíní yẹn kó bí owó. Ó lágbára. Kó bí owó kọ̀ọ̀kan wọ́n tó wà bùtù wọ́n tó wà bùtù lálọ́ wọ́n tó wà gbé fáwọn ọ̀dà wa. Ẹ jẹ́ kẹ́kú. Wọ́n tó gbé fáwọn bàbá wa wọ́n gbé fáwọn àbúrò wa wọn ò kí ẹ̀ pẹ̀lú ayé wa. Àtọ̀. Wọn ò kí ẹ̀ bá ṣe yẹ ọkàn lè wà ní. Mo fẹ́ kí àwọn àwọn tó jẹ́ bíi ẹ̀gbọ́n bàbá ìyá mo fẹ́ kí wọ́n yẹ ká ti lajú wọ́n yẹ ká ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n yẹ kó ti yé wa tó ń gbọ́ tó ń ṣẹlẹ̀ yẹ kó ti yé wa. Àwọn pípọ̀ yìí wọ́n jù jù wa ni. Wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ̀yin náà wo nǹkan tó ló burúkú yìí máa tó sọ lónìí. Ó ń sọ̀rọ̀ tó rẹ́rìn. Àwọn 87 people kú oṣù wa jáde ojú sọ̀rọ̀
wọ́n wá níbo wọ́n ní àwọn olùkọ́ ẹ̀ travel wọ́n ní pé òun ò kúrò lè ní ò kúrò lè. I'm still Aṣíwájú of Lagos. Dọ́tọ̀rọ̀ dé tún fẹ́ kí airport ká mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Kó yé wa ká ti wáì ó yẹ ká tójú wá ìlà. Ká jà fúnra wa. Ìkọ́ máa fẹ́ sọ rẹ̀ máa yìí. He's not ready to repent. At all. He's not ready to repent. Ẹ wo smiling face here. Ẹ tí kú tó. Gbogbo àwọn tí mo rí tó tún wà lẹ́yìn ẹ̀ tó tún fẹ́ yẹ̀ gbogbo àwọn tí mo tún wà lẹ́yìn ẹ̀ yẹn. Gbogbo àwọn alátẹnujẹ tó tún fẹ́ yẹ̀. Ẹ rí wọn. Àwọn ẹrú ọwá. Àwọn yẹn ò lọ́la. Àwọn tó lò nìyẹn. Àwọn tó bá láyé wáyé. Àwọn tó lò nìyẹn. Àwọn tó tún dúró sẹ́yìn ẹ̀. Káwọn kan tó sẹ́yìn nǹkan tí rọ̀dí káwọn kan tó sẹ́yìn ẹ̀. Ọlọ́pàá gbà wá bẹ́ẹ̀ o. Àmì sir, ẹ ṣé gan sir. Thank you so much. God bless you sir. All right sir. What else sir? So ṣe ti rí smiling face. Ṣe ti rí. Ó tún rẹ́rìn kò sí ètò kàn mí ẹ̀ bá gbogbo yẹ̀ bá kú tán kò sí ètò kàn mí. Hello. Hello. Yes sir. Ẹ káàárọ̀ sir. Ẹ kú dédé àsìkò yẹn. Ẹ ṣeun sir. Yes, ẹ kú ètò. Ètò ni ẹ sir. Ọlọ́run máa bá yín tó sir. Àmín sir. Lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Bẹ́ẹ̀ni. Ó yẹ káwọn èèyàn ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Because ẹni tó bá rò pé bóyá má nìyí bóyá ó máa ronú pìwàdà. Mọ́tò tó di sí ló ń ṣẹ́wọ́ sí. Látọdún wo sọ́dún wo. Lẹ́yìn ọdún kèlò. Lẹ́yìn pé káwọn èèyàn àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ ní ìlọsíwájú nínú ilẹ̀ Oòduà kán máa wo ẹ̀yìn rárá. Gbogbo àwọn aṣíwájú tó ń pera wọn aṣíwájú àwọn olórí burúkú làwọn yẹn kán mú yan aṣíwájú tuntun kán dẹ̀ wo way forward láti ṣe nǹkan tó tọ́ sílẹ̀ Oòduà. Tá a bá ní pé ká máa tẹ̀lé àwọn bàbá yẹn kò sí nǹkan kan fún wa ní Oòduà rárá. Tá a bá ń retí pé 2023 ẹ̀rọ promise wa pé máa fún wa ní president. Promise kéne. Ta ló fẹ́ ṣe president? Ó fẹ́ pa gbogbo Yorùbá run. Tó bá tẹ̀ fẹ́lẹ̀ ní president ẹni tí mò ń wojú ẹ̀ lójú screen tẹ́ gbogbo yín wòye tó bá fẹ́lẹ̀ ní president wà láì ẹ wo apá. Ó ní agbára ó lágbára àwọn eléyìí ò ní wọ́n tẹ̀ ní nǹkan kan tó ń jẹ́ feelings for ènìyàn rárá. Gbogbo wọn ti kú òléyàn wọ́n ti dàlejànú. The most heartless human being I've ever seen. Wọ́n tiẹ̀ ti kú òléyàn gbogbo wọn yẹn wọ́n ti kú òléyàn rárá. Àwọn èèyàn tó máa jẹ́ èèyàn gidi téèyàn bá rí téèyàn máa tẹ̀lé òun lè káwọn èèyàn jẹ́ ká tẹ̀lé kán jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ gbogbo àwọn tó ti kú tó ti rùn yìí because gbogbo àwọn eléyìí sì kò sí nǹkan kan tán ní láti over wa rárá kò tiẹ̀ sí àfi ìmọ̀tara ẹni nìkan tó ń ṣe yẹn náà náà máa ṣe so anybody tó bá wù pé wọ́n sọ pé ó sọ pé gbogbo wọn sọ pé yẹn kàn gbé gbogbo yẹn dànù 2023 wọ́n máa fún wa president kò sí nǹkan tó kàn wá Oòduà nation òun tí wọ́n jẹ́ ká jà fún kọ́lọ́ndẹ̀ fún wa ṣe ẹ pé tó sà. ẹ ṣe gan sa so èèyàn tó bá sọ pé this particular person I'm seeing on the screen is going to repent you are just deceiving yourself. àwọn yẹn mọ́tò tó ti àwọn eléyìí kan tó lè repent ó dọjọ́ kú káwọn eléyìí tó repent mọ́tò tó ti lọ àwọn èèyàn ń ṣẹ́wọ́ sí àwọn eléyìí ó lè repent mọ́ wọ́n ti lọ so ìlọsíwájú ilẹ̀ Oòduà olóúnjẹ wa lógún jàre. ẹ ṣé gan sa. Ọlọ́run á bá wa sí sà ẹ kú ètò. ẹ ṣé gan sa. Bye. Yes sir. Yes, sir. So you have to be careful. Hello number 6 in but these people they are not ready to give you any freedom because ibi tẹ́rù wọn ti bà mí jù tẹ́rù àwọn olórí wa ti bà mí jù láyé mi tí mi ò lè ever believe tí wọ́n bá sọ 1,000 words tí mi ò lè ever believe a single one out of 1,000 words tí wọ́n bá sọ oníbi COVID-19 palliative táwọn èèyàn ń rí kiri yìí and if it is true kudos to you gbogbo ẹ̀yin soldiers
tí ẹ̀ ń lead àwọn ọmọ láti loot ilé àwọn politician nílọrin. God bless you all. Gbogbo ẹ̀yin sójà tẹ́ wà nílọrin, may God continue to bless you. If it is true, ni nǹkan tí mo gbọ́, because I'm here to confirm it. I may not be able to confirm it tonight because it's already late. It's almost 2 a.m. here. Adefunke Idowu, good evening, sir. Olúrẹ̀mí Akínlẹ́yẹ, good evening, nice work. Princess T Ọ̀rẹ́kọ̀yà, ẹ kú ètò, sir. Adefunke Idowu, ẹ kú iṣẹ́ Olúwa. Yetunde Ogunjimi, thank you. Joshua Akínrìndé, ẹ ṣé gan ni. Ìjìnlẹ̀ FM, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ayé lọ́tán, Muhibudin, ẹ ṣé gan ni, sir. Mary Tolúadé, ẹ ṣé gan ni o. Yetunde Ogunjimi, ẹ ṣé gan ni. Gbémisọ́lá Ogundele, God bless you, my brother, and you too. Mary Tolúadé, ẹ ṣé gan, ẹ kú ètò from UK, ẹ ṣé gan wa. Ayọ̀bọ́lá Ọmọwùmí, ẹ kú àṣálẹ́, ẹ ṣé púpọ̀ mọ́. Mary Àríkẹ́ Sanusi, ẹ ṣé gan ni. Olúrẹ̀mí Akínlẹ́yẹ, thank you for the round of applause. Thank you so much. Joshua Akínrìndé, ẹ ṣé o. Ibrahim Mobolaji, thank you. Ọláìdé Òtúbù, I really appreciate you. Ilẹ̀ Odùduwà ti di dandan, yeah. Olúrẹ̀mí Akínlẹ́yẹ, bẹ́ẹ̀ ni o. Mary Tolúadé, ṣé gan ni o. Ó ní amen. Olúrẹ̀mí Akínlẹ́yẹ, thank you. Gbémisọ́lá Ògúndélé, God will take control. God has already taken control. Ọláìdé Òtúbù, bẹ́ẹ̀ ni. Mary Tolúadé, Odùduwà gbè wá o. Olúwọlé Anthony Ọmọgbẹ̀yìn, ẹ kú ètò olóòtú, inú wa dùn láti rí yín lẹ́ẹ̀kan sí i. Oòduà máa gbè wá o. Àṣekún ni a ṣe fún gbogbo mi ò really understand statement yẹn mà. Ẹ ṣe mọ̀ bí a ti bá lè rí táì pẹ́. Adéfúnkẹ́ Ìdòwú, ẹ máa ṣe gan ni o. Mary Tolú, wọ́n rẹ́rìn. Àwa Ahmed Adé, àwa dárun mọ́jú ni o. A sì ń gbádùn yín, ẹ ṣe gan. Èmi náà dá orun mọ́jú bíbá yìí náà ní aago 2 òru ó ti fẹ́ lù 2 ìdájí. Ọlájùmọ̀kẹ́ Tàlàbí, ẹ máa ṣe gan ni o. Ẹ kú ètò olóòtú, Odùduwà gbè wá. Ẹ máa follow page wa. Ẹ máa follow page wa jọ̀ọ́. Ìjìnlẹ̀ FM lórí Facebook ní page wa. Ṣẹ́rí eléyìí mo sọ fún yín wípé àwa ni a ṣe ní orí ìkànnì yìí. Advertisement yẹn ìpolówó ọjà yín níbikíbi tí ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, ẹ fi ṣọwọ́ sí wa pẹ̀lú owó ìdákanmu. Ẹ wò pé ẹ wo iye àwọn tí wọ́n wo ètò wa. Kẹ́ ẹ wá tún wá wò ètò tí ẹ bá wò tán sìn. Tẹ́ ẹ bá wo iye àwọn tí wọ́n wò, kẹ́ ẹ tún wá padà tún wá tún ètò náà wò lọ́la. Ẹ tún wá wo iye àwọn tí wọ́n wò. Àwọn tí wọ́n wò lẹ́yìn ètò wọ́n fẹ́ ju àwọn tí wọ́n wò nígbà tí à ń ṣe ètò gan lọ. Torí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀ kí ń fi ètò wa kí ẹ fi ṣeré. Kẹ́ wá wo iye àwọn tí wọ́n wo ètò yìí, kí wọ́n wá èèyàn 100 kan máa wò ní ìgbà 100. Ìpolówó ọjà ẹ̀kan ṣoṣo 100 ìgbà ni ó máa jáde ń bẹ̀. Ṣó ti yé yín? Bó jẹ́ ẹgbẹgbẹ̀rún èèyàn kó jẹ́ ẹgbẹ̀rún ọdún lẹ́ni, ó máa lọ bẹ́ẹ̀ ni. Àdúrà tá à ń gbà lọ́wọ́ Ọlọ́run ọba sí Ọlọ́run ọba ni pé ìpolówó ọjà tí ẹ bá gbé wá sí orí ètò yìí, ìdókòwò kídókòwò tí ẹ bá ń ṣe wípé kò ní parun, a máa gbòòrò sí ni. Ìpolówó ọjà tí a bá ṣe fún yín lẹ́ẹ̀kan ayérayé ni. Ó yàtọ̀ sí èyí tí wọ́n ṣe ní orí asọ̀rọ̀mágbèsì tó yẹ pé tó bá ti sọ lẹ́ẹ̀kan báyìí ó ti bá afẹ́fẹ́ lọ. Change your 6 story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. On Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening,
histamine, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus. Ẹ rà fún àwọn àgbà, ẹ rà fún ọmọdé, ẹ rà fún ọkùnrin àti obìnrin. Pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó lọ́ṣìngín tẹ́ wo pé ẹlòmíràn Ọlọ́run ní jẹ́ arírú ẹ̀ ẹ tọ́ wò kẹ́rì wípé rere ni Olúwa ẹ bá owó yín bẹ̀ kò síye tẹ́ ẹ lè fi ra tẹ́ ẹ ní bá owó yín bẹ̀. Ẹ wo ẹ já padà sí orí ẹni tí ó pera ẹ̀ ní bàbá ìran àwọn lẹ́kọ̀ọ́ olóòn ní bàbá àwọn lẹ́kọ̀ọ́ òní Jagaba. Ẹ wo Ọláìdé Òtúbù Amakinyẹ ṣẹ́gun ní Olamidi Shakor ẹ̀kọ́ ètò Odùduwà àgbèwà ẹ̀ṣẹ̀gun Ọláyíwọlá Elijah God bless you sir Yétúndé Ògúnjìmí ẹ̀ṣẹ̀gun ni Olúmídé John it's not talking here at all sir hope all is well ẹ ṣẹ́ẹ̀kì volume sir ma níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa yín èèyàn ẹ gbọ́ ṣé ń gbọ́ wa nílé àbẹ́ ẹ gbọ́ wa bí ẹ máa bá wa tẹ̀ sójú ẹ̀ kẹ́ ẹ sọ sókè sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ ni Mary Tolu thank you Olúwagbémiga Akindeju this unconfirmed report of Buhari is dead is worrisome kí ni nǹkan tí ẹ tún fẹ́ mà tí Olúwagbémiga kí ni nǹkan tí ẹ tún fẹ́ sà tí ẹ tún fẹ́ tí ẹ ti confam ẹni tó ṣe coverage tó jẹ́ journalist tó cover event ó confirm ẹ̀ kí lẹ tún fẹ́ sà ṣé ká lọ sínú asọ̀rọ̀ ká lọ gbé Buhari jáde ni kí a tó mọ̀ ó ní tí wọ́n bá mọ̀ pé irọ́ lòun pa kán lọ sílé ẹjọ́ kán lọ pe òun lẹ́jọ́ òun ní àwọn evidence àti fídíò kí la tún fẹ́ kò sí nǹkan tá a tún fẹ́ mọ̀ kán lọ sílé ẹjọ́ kán lọ pe ẹjọ́ ó lóun ní evidence with video evidence láti gbé jáde so what else do we want? Èyí tá play lẹ́ni interview yẹn ò tí ì tán o kò parí èyí tó kù pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ìgbà tá a bá wá sí orí ètò ẹ máa gbọ́ winiwini lẹ́nu wọn èyí tó kù nínú interview ọ̀hún. Jessica Joseph different press with their microphone in front of Ojuyobo why not allow the same press when president is addressing the nation Awole. Thank you so much, my beautiful sister. That's a wonderful point. Yes, in front of Ojuyobo, different press with their microphone. Ọ̀gá tí Olúwagbémiga tẹ́ ní ní evidence it's not confirmed yet. Evidence ò lè tún fẹ́ o. Ìgbà tí Trump tó bá fẹ́ conduct interview fún àbí tó bá fẹ́ address the press. You see different microphone in his front. The same thing applicable to Ojuyobo. Look at him. Look at. Let's see it. You see? Different microphones. You see? Now, and you said you are yet to confirm it. Different microphone with the different press with their microphone in front of Ojuyobo. Why not allow the same press when president is addressing the nation? Àwọn olè ní gbogbo wọn Ọlọ́run ti mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan Mr. Disable Mary Tolu Ade wọ́n ní Mr. Disable Adeleke Gani àwọn ní ẹ̀ka alẹ́ olóòtú ẹ̀ṣẹ̀ gan ni Felicia Oleka Babayemi good morning from here my brother that's from Australia welcome back to the program again may God continue to strengthen you in Jesus name amen Aisha Dajuman ó ṣe ojú bí ẹja Ojuyobo bí òkú Èkó Ọláìdé Òtúbù yes o Ṣọ́nà Ìkẹyẹmísí this Tinubu is a totally crazy man and I think it's high time for him to die please what are we Yorubas waiting for see him smiling Tinubu ọmọ àlè Yorùbá àṣìgbé ọmọ Ìrágbèjì ní Lagos State Ogao Adeoye Musa good evening sir nice work bro thank you so much
Felicia Leka Babayemi. Those ones surrounding him laughing are very stupid. They are part of them. It's we that we will not give up for them. They are just thinking us. They are just tricking us. Tinubu is just using the speech to rescue himself from us, but he will not escape judgment of God this time around in Jesus' name. He will not escape the judgment of God this time around in Jesus' name. Amen. Olayiwola Elijah, I am sorry that I can't join you this night because I am out of data. Oh, sorry. Sorry, I'm very sorry about that. Bukola Olanike Oni, STB Facebook, Free News Video, Free Rights News Videos. Bukola Olanike Oni, please watch it, please. Wumi Olukoya, Youth Democratic Party that we want from age of 40 downward. Please, we don't need any political party in Nigeria anymore. We don't want to be part of Nigeria anymore. Please, we are not campaigning for any political party here, either at the age of 20 or 25. We don't want Nigeria anymore. We want Oduduwa nation. Folashade Ayoni, Ami Oshatola Adeniyi, Ekweto Baba wa Ejinle Marcus, Eshen Pupoma, Arolo Kende Akoni, nice job. Ogujimi Olatayo Ogun Jirin Olatayo, well done sir. Stephen Omogbeyin, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ajiboye Ibitayo, kí Ọlọ́run fún wa ṣe. Oluwagbemiga Akindeju, I saw some soldiers standing and watching those people taking what belongs to them. Yes, in Ilorin, it happened there in Ilorin. So, by the grace of God, we are going to put a call across to Ilorin during our program today here, yes. Tomorrow in some other part of the world. So, to confirm the incident, Ìjìnlẹ̀ FM wọ́n ní ẹ káàbọ̀ yá Òṣàtọ́lá. Ìdòwú Àmọ̀pé Búsàrè wọ́n ní ẹ káàárọ̀ sà, ẹ ṣeun púpọ̀ mọ̀, ẹ ṣe gan ni. Ọdún Ayọ̀ Joshua, ẹ kú àṣálẹ́ o, ẹ kú ètò, ẹ ṣe gan ni. Bọ̀bọ́lá David Òjó Kújọ̀b sà, Àfọláṣadé Awólàjà ilẹ̀ Odùduwà àgbèyìn sà, àmì àti ẹ̀yin náà. Moruf Kọ́ládé, God bless Oduduwa nation. Olórí Mọ́bọ́lájí Abíkẹ́adé MJ, ẹ kú iṣẹ́ sà, ẹ ṣeun púpọ̀ mọ̀. Ọmọ Akin, ẹ kú ètò brother mi, ẹ ṣe gan ni. Odùduwà àgbèwà o, àmì àṣẹ Ìdùmarè. No going back on Yorùbá nation. Olúmídé John, ẹ jọ̀wọ́ kí ni ìgbésẹ̀ tí ẹ bá wa ṣe lórí àwọn tí wọ́n ń pa ní fágbà báyìí, cause I'm so bothered nípa rẹ̀. Ẹ kó ètò sà. Mo gbìyànjú láti pé èèyàn kan ní orí ètò ní àná àbí ìjẹta, ó ní kò sí nǹkan kan ní fágbà pé ní fágbà pé gbogbo ẹ ti lọlẹ̀. Tó bá tún di èní lórí ètò, ẹ rán mi létí pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Àtúmọ̀ gbìyànjú láti pè wọ́n wọlé, gbé wọn wọlé pé kí ló ṣẹlẹ̀ o ní fágbà, ṣé kò sí gbọ́n mi sí omi òtó. May God continue to protect and guide our people back home. We are not going to relent until we get to the promised land. Abosede Esther, I believe everything will be fine. Yes, and one thing I want us to know is this. If you want to go to the promised land, you must surely navigate through the wilderness. In the wilderness of life, sometimes you find yourself in between the host of Pharaoh and the Red Sea. It takes a courageous soul to go through the Red Sea with the support of God. So when you get to the desert, sometimes a young mama battle with hunger, and so, but you just have to believe in yourself so that ilẹ̀ ò ní gbé ẹ̀mí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tako Mósè lọ́jọ́sí tí wọ́n gbẹ́ ère. You know, thousands of them ní ilẹ̀ ru tó dẹ̀ swallow wọn at a time. So you need to believe in yourself that you can move the mountain. You need to believe in yourself that you can get to the promised land. You need to believe in yourself that you can take what belongs to you. You need to believe in yourself that you can defeat the giant. They believe they have the weapons in the whole world. Yes, congratulations to them. But we have something that they don't have. And when it is time for us to strike, we are going to strike and bite them very hard.
that they will never forget it in their lives. So, Oluwambe Owolabi Oduduwa Agbewa àmì àṣẹ Èdùmàrè. Olúwọlé Anthony Ọmọgbẹ̀yìn á dára fún gbogbo wa tọmọtọmọ àmì àṣẹ. Hello sir. Hello. Yes sir. Báwo ni Libya lé ní sir? Ẹ káàbọ̀ sí orí ètò sir. Báwo lọ́jọ́ yín o? Ọ̀dọ̀ wa wà ń bẹ̀ o. Gbogbo ìkọ́jẹ́ fi ń yé wa yìí adúpẹ́ fọlọ́run o. Ẹ ṣé gan sí. Ìkọ́jẹ́ ẹgbẹ́jẹ́ kan bá tún wá fẹ́ kọ́ tó béèrè fún gbà. Àbí kọ́ tún béèrè o. Kọ́ béèrè. Bọ́ọ̀tì gbọ́n nǹkan tí bàbá ojú ọmọ sọ ni. Ọ̀nà mo ń pè. Ní gbogbo fọ́tò fídíò wọn táwọn ń wò yẹn. Ṣẹ́rí mo ní kò sí either o travel kò travel kò sí single politician in Nigeria tó máa sọ 1 million words ma believe in a single one of the 1 million words. So ojú òpó yẹn ò dáa kò dáa. Yeah, Adéyẹyè Adéníyì John ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ ṣé gan ní Sẹ́kẹ̀sẹ̀ sọ̀rọ̀ sókè ó dáa jẹ́ sọ̀rọ̀ sókè. Pariola Tinúkẹ́ Alamutu God bless you sir Ẹ̀yọ́mà Bukola Ọlánìkẹ́ òní Yeso Ọba Ọlá King hello good evening. Hello. Hello baba. Yes sir. Ẹ káalẹ́ sir. Ẹ kú ètò. Ètò ni ẹ sir. Ọlọ́run á máa fún yín ṣe o. Àmín sir. Lágbára Ọlọ́run ilẹ̀ Odùduwà àgbèwà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àmín. Mo wo níìsì bàbá wèrè tó ń rẹ́rìn tó ní òun òkú Nàìjíríà. Kébékè sọ̀rọ̀ irọ́ parọ́ fún rọ́. Àwa rí gbogbo fídíò ẹ̀ múlẹ̀ láwọn èèyàn ní France kódà mo léèyàn tó pè mí ní France tó jẹ́ pé ó sọ pé Tinubu wà ní France. Ọmọ ẹ̀ tó sọ pé ọmọ òun kìíní kan ọmọ ẹ̀ táwọn fídíò kan ṣe ń gbá lójú gbá ní mú ní UK. Àwọn kan ní fídíò yẹn pé old video ni pé kò ń ṣe new video tí wọ́n ti ń gbá ọmọ ẹ̀ lójú yẹn. Pé old video nìyẹn kò ṣe new video. Yeah, that's what some people said. Náà orí wọn pé ní tó bá sọ pé old video ní ẹ̀rí pé àwọn èèyàn ṣe protest ibẹ̀ ní gbogbo àwọn tọ́lú yẹn ṣe bí protester ni wọ́n. So ajá wọn lọ UK kò lọ UK àbí bàbá lọ France kò lọ France ìgbésí ayé tiwọn nìyẹn. Gbogbo àwọn ará Èkó tó bá wà ará Èkó kan lanúlẹ̀ ó ti gba gbogbo. Àwọn kan even àwọn kan sì wà bíbá ẹ̀sìn tó sì ń takò wá strings only let him bring the evidence out. Àwọn ẹrú ọwọ́ àwọn olórí burúkú tó máa sin orí olórí kú. Tinubu ti kó wọn sínú àgò lẹ́kọ̀ọ́ tí ó bá ṣe kó wọn sínú àgò ní mélòó ní Lẹ́kì tí Tinubu máa gbé tógèètì síbẹ̀ tó dẹ̀ gba millions of naira lójúmọ́ lórí tógèètì yẹn mélòó ní Lẹ́kì kí ló wà ní Lẹ́kì láì ṣe ìlú kan sí ìlú kan kí ló fi tógèètì ṣe mbẹ̀ yẹn gbogbo nǹkan tó jẹ́ tèkó ló ti gbẹ́sẹ̀ lé tán ọmọ Ràgbìjì tó wá láti Ràgbìjì tó wá gbé kọ́ mọ́ ọ lọ́wọ́ ojú òtí ẹ̀sẹ̀ àwọn eréòkó ojú òtí wọn rárá wọn ò mọ nǹkan àánú wọn ló ṣe mí ọlọ́mọ ẹ̀kọ́ pẹ́ kó tó yé wọn. Àbí o. Bọ̀tì lélẹ̀ ìta kò sí lẹ́nu ẹ̀ yìí o káwa ẹran tó bá kù tó bá fẹ́ tẹ̀lé Tinubu kọ́ ilẹ̀ Yorùbá yẹn àwa máa gbà lọ́wọ́ wọn Tinubu ò dẹ̀ bá wa lọ́lẹ̀ Yorùbá tó gbogbo ibi tó bá fẹ́ bóyá àwọn Haúsá ló máa gbà sọ́dọ̀ ni o bóyá ibi tó bá ti máa gbà ó dẹ̀ dá mi lójú pé Ìgbò ti ẹ̀ nígbà kò sí ìgbà òkú ẹ̀gàn wọn ò lè fẹ́. So Ọlọ́run alágbára á fún wa ṣe ilẹ̀ Yorùbá yẹn Ọlọ́run á gbà fún wa gbogbo ọ̀pá yé jẹ́ tó bá wà nílẹ̀ Yorùbá pátá Ọlọ́run bá fọ ara òkú gbogbo ẹ̀ lọ́lọ́run bá fi tó wọn kó lẹ̀. Àmín. Ẹ ṣé gbọ́sẹ̀ ẹ ṣé sọ. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe lágbára Ọlọ́run. Àmín. Gbogbo ló bá ṣe ń lọ gbogbo nǹkan tó bá máa tá a bá máa ṣe gbogbo nǹkan táwọn náà bá nílò láti kólẹ̀ láti fi sọ́pọ́ọ̀tì ẹ ṣáà jẹ́ ká máa mọ̀. Kò sí wàhálà sà. Kọ́lọ́run kó gbà fún wa. Àmín sà. All right, ẹ ṣé gan. Ẹ take care sir. Ó dàárọ̀ sà. Yes sir. Àṣìyẹ wa orílẹ̀-èdè la sì wọ̀. Ìndà máa zà. Àṣìyẹ wa ìlú la sì wọ̀. Ìndà máa zà. Èmi ti bẹ Ọlọ́run o bá a ti sì wọ̀ yìí bàbá tún wá ń jọ mi wọn mọ̀ bọ́yá tún wá àmọ́ Ọlọ́run náà ń gbọ́ mi ti ń wì bàbá tún wá àtìrandíran mi má jẹ́ wọn ó sì náwó náà. Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín ẹ máa tẹ̀lé Jagaba ẹ kọ́ntínú ṣẹ́tìrì èèyàn tí ẹ jẹ́ nǹkan sílẹ̀
irú ìró ń borùn bẹ́ẹ̀ ni irú ìró ń borùn ẹ̀gbọ́n kí ló ń jẹ́ strings irú orúkọ wo ló ń jẹ́ bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé irú kọ̀ọ̀kan náà ni gbogbo wọn pátá ènìyàn bí ìgbín ní ègbín ẹni bí ahun ló ń ra ahun he bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ ni àní sọ́jú bẹ́ẹ̀ lọ sí strings àbí kí ló porúkọ ẹ̀. hello ẹ jọ nǹkan tẹ́ fi ń gbọ́ wa ẹ bá wa reduce volume ẹ jọ ẹ reduce volume nǹkan tẹ́ fi ń gbọ́ wa yẹn sà. ẹ kà lẹ́ sá o. yẹ sà orúkọ yín bí tẹ́ ti ń pè wá sà. ẹ kúṣẹ́ ọpọlọ sá o. ẹ ṣeun sà. à ń gbèrò yín àjẹyìn bẹ́ẹ̀ ti ń ṣe kàtúbọ̀ ọlọ́run olùwàgbé yín. àmín sà. àṣìṣe rẹ rí àwọn èèyàn ọpọlọ wọn ti torí kòlò láti máa tẹ̀lé èèyàn. bẹ́ẹ̀ ni sà. tó ṣàdúró wàhálà tó adúrú iṣẹ́ yẹn tó ń parọ́ pé òun ò ṣàkó nàìjíríà ṣe àpẹ ló jìnnà tó tọ́ ló ń pa yẹn sà. even kò má ṣàkóró nàìjíríà kò ní sympathetic face kankan ẹ̀rí bó ṣe ń rẹ́rìn-ín ni àwọn ọmọ tó pa yẹn.